mo ti lọ́kọ lórí Facebook orí ìpàdọ́kọ mi. nígbà yìí sì máa padà lọ́kọ lọ́yìn yìí. ẹ mà ti lọ sí lọ. ọ̀rẹ́ mi o. èmi rẹ̀ yẹn. ojú yín rè. ó ga gbogbo ojú yín ló ń dán yìí. ó rẹ̀ ṣọ̀mdán. ó ga ṣọ̀mdán. inú yín dùn yàtọ̀ lẹ́ni o. má pariwo ṣíkò má láòdù rẹ̀ má láòdù rẹ̀. ó dá o. èlóríwé wa. 4-5 nìyẹn. obìnrin ńkọ́. ẹmú yẹn 5,000. èló tàbí. ẹmú yẹn 3,500. ìwé 3,500. èlóríwé wa. ìyẹn 4-5 nìyẹn náà o. 4-5 rí yẹn. ìwé ńkọ́. àfúyín yẹn náà 3,500. 3,500. ìwé ńkọ́. èlóríwé. mo lè fún yín yẹn ní 2,500. tí màá ṣe náà ìwé ọ. èwo gan lẹ fẹ́ ṣe ń bẹ̀ ẹ ti mélè yá jẹ́ pé èwo gan lẹ fẹ́. irú rẹ̀ ṣẹlẹ̀ rí fún ọ. má sọ̀rọ̀ ènìyàn mo ti lọ́kọ. ẹ ti lọ́kọ. mo ti lọ́kọ. ṣé lágbègbè wa yìí náà. èmi fọkọ lágbègbè rẹ o mi lọ́kọ níbẹ̀ o ṣùgbọ́n nítorí fún ọ̀rẹ́ mi rí wọ wà ṣé máa ja ẹ tán ṣé máa gbé ẹ débẹ̀ máa ja ẹ tán. ọ̀rẹ́bẹ̀ mo ti lọ́kọ lórí Facebook orí ìpàdọ́kọ mi. Facebook òyìnbó rọ́kọ mi wá. ó ti sọ mi fọkí ń ṣerun fọkí ń múrùn mi kí n dín kó máa já fíkọ́fíkọ́ kó máa kọ́ ìlúwà ìwé. wọ́n yẹ rí pé inú yín ń dùn yàtọ̀. kọ́kọ́ mi bá dé lọ́la láti lóyìnbó kó bá rí mi ṣé máa ṣe tiwẹ̀ rí máa ṣe kọ́kọ́ lẹ́gbà bó ṣe máa ń ṣeré yẹn wẹ́ẹ̀ ń ṣọ̀rẹ́ gidi mo kúrẹ́ lọ́rẹ́ mi mo fọ̀rọ̀ rẹ̀ mo ń sọ̀rọ̀ rẹ̀ mo ń sọ mi fọ wọn ti gbà mí lẹ́gbà mi. ẹ̀rọ kan Facebook inú yín dùn. ìyá Ìjẹ̀bú òyìnbó ni. ṣé ẹ ti rí òyìnbó ni mo sẹ́ndì owó sí gan ní báńkì ó béèrè owó lọ́wọ́ mi ṣé mi yáwó àkáǹtì mi ní báńkì tó ń sọ mi fọ ìyá Ìjẹ̀bú kíde o kéwàá ṣe o mo sọ fọkọ mi mo fẹ́ gbà owó o kọ́lá ìyá Ìjẹ̀bú mo ti lọ́kọ̀ o wọ́n ti gbà yín. wọ́n ti gbà yín ọmọ Nàìjíríà ló ń bá yín sọ̀rọ̀. ṣé fẹ́ẹ́ ní mi bá sọ̀rọ̀ lórí Facebook yẹn ọmọ Nàìjíríà ni. ọmọ Nàìjíríà ló ń bá yín sọ̀rọ̀ ìyá Ìjẹ̀bú. irọ́ ló pa jẹ́ ń pèjọ́ ẹ pè wọ́n. Jọ́kẹ́ ọ̀rẹ́ mi mo wá rí bẹ́ẹ̀ náà ìwé fọ mo fẹ́ wá ra ẹ̀rùn rí máa ṣe o kí n dẹ́ sọ́rí yàrá rí sí fọ mo ti lọ́kọ o fọ orí Facebook rí mo ti pàdé ọkọ yẹn o kó n sọ mi náà ìwé fọ irọ́ ni o fọ ọkọ rí mi sọ fọ mo pàdé yẹn o ń ṣòyìnbó sọ fọ àwọn ọmọ Nàìjíríà rẹ máa ń lo picture òyìnbó lórí Facebook òun rẹ̀ mi pè lọ́kàn ṣe lóòótọ́ ní sọ́ba mi ṣe wá yẹn jẹ́ kí n mọ̀ wọ́n ń ṣe wà ṣé fún wọn ti gbá mi òyìnbó rẹ̀ mi rí John Domosin lórúkọ rẹ̀ John Domosin ṣé fún wọn ti gbá mi ọmọ Nàìjíríà ní bọ́mú bá sọ̀rọ̀ kí n bọ̀ fọ́ mo ti rọ́kọ̀ lọ́kẹ́ kó bá rí mi náà ìwé ṣé mo sweat lédè ẹdí mi ti dò mí mo ti kọ́ ohun lọ́dọ̀ owó mi ní mo ti kọ́ ohun ṣé mo bá kí n blọ́gbà wọ́n kí n kọ́ ohun dọ́kẹ́ kí n dẹ̀ kọ́ oúnjẹ kẹ́kọ̀ọ́ bòdá mi wọ́n kọ́ ni o ní kan sọ fún kí n bla wọ́n kọ́ o ayé mi o nígbà yìí sì máa padà lọ́kọ̀ lọ́yìn. Ìyá Ìjẹ̀bú.